kíkú má pa ọ̀gá mi, kàrùn má ṣe ọ̀gá mi, ogún ọdún ní òní kò jọjọ́ kan fọ̀gá mi, kíkú má pa ọ̀gá mi, kàrùn má ṣe ọ̀gá mi, ogún ọdún ní òní kò jọjọ́ kan fọ̀gá mi. Àgbáyé tí wá dára bá, àgbáyé tí wá dára bá, gbogbo ayé ló ń pè Olúọdẹ gbogbo bí. Ẹ bá mi kálá pọ̀ o Ìdírísì àpọ̀n òpó ọlọ́rọ̀ ọmọ ìyá ọ̀la ní jẹ́ sọjọ́ bí rẹ̀ gangan. Àṣẹ ìsámọ́ ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún rẹ̀ ló máa ṣe. Àgbáyé o àní sọ́dún bànújẹ́ lọ́lọ́lọ́hún ọba. Torí lọ́dún ní láṣọ lógún, ọdọọdún nìkan so lẹ́gbẹ̀lẹ́gbọ̀n wo jẹ̀rẹ̀. Bó bá dọ̀dún orógbó gbígbé lórógbó bó bá dọ̀dún obì kàṣà iyọ̀. Ọdọọdún lámàrí òsì rere. Àgbáyé o àjànàkú kọjá mórí kan fìrí bàbá rẹ́rìn ká sọ pa rẹ́rìn bàbá papọ̀ ní àfidà alẹ́ gàràrà. Kì í ṣe pé kò sẹ́rìn nínú gbó kíkìnì wọn tọ́jú lọ́la àdúgbò jẹ́ ire. Ẹyẹ pọ̀ nílẹ̀ ayé Èdùmàrè ló fọkànso lórí àwọn ẹyẹ. Ọmọ Gani ọ̀ní relẹ̀ nígbà kankan. Ṣebí níṣẹ́jú gbogbo ẹyẹ oko láyé ṣe gbàṣà. Níṣẹ́jú gbogbo ẹranko láyé ṣe gbẹ̀kùn ojàre. Níṣẹ́jú gbogbo ẹja omi láyé ṣe gbọ́ ní wàràkà lódò. Ayé òní mọ̀dì rẹ̀ lágbára Ọlọ́run ọba. Àgbáyé Akewiagbaye àgbáyé lọ́wọ́ délé àwọn bàbá rẹ̀ ni. Ìlọrin Àfọ̀njá ní sèré o, Ìlọrin Àfọ̀njá inú dùn júyọ̀. Ìlọrin gèrè àrímìtẹ̀ mi ni. Ìlọrin bó ti tóbi tó yẹn kò lékún ẹ̀sùn rẹ̀ gúngùn lé àwọn bàbá rẹ̀. Sàó lẹ́tùn amáyẹ lòsì ọmọ Akewiagbaye níyàn ọmọ aṣàdúrà gbòòrò ọmọ ajébí kálámọ̀dámọ̀ lẹ́kùn àríṣe kándukandu. Ìṣọ̀lá òpó lẹ́mí ọba ti lọrin ti ní jẹ́. Eégún búra bó bá dénú gbó, bàtàkà búra bó bá ré gbalẹ̀. Ó mọ̀ pé wọ́n rí lẹ́wọ̀n búra bó bára òfin ọba. Àyídò òpó láyàjú ọmọ egbò ìrìn ọ̀tẹ̀. Bẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ ni òpó kọ̀rọ̀ bíi ti èyí tí ń bẹ lálẹ́ oyún. Òpó kọ̀rọ̀ mi lálá ló lájà sùn. Òpó kájà karọ̀ yẹn náà fẹ́rẹ́dẹ̀ súnkáwẹ̀ ni ó lọ bá jura wọn lọ. Ọmọ òkú gbọ̀rọ̀ wọ́n ní akọ̀jú ẹ̀ síná. Iná gbọ̀rọ̀ wọ́n ní akọ̀jú ẹ̀ sómi. Omi ò gbọ̀rọ̀ wọ́n ní àbíkà títọ́ burú. Àgbáyé o ọtí tó burú gbọ̀rọ̀ nílé yìí. Àbáyín ní afọmọlélẹ mu. Ọmọ wo ló lè tí ó gbọ̀rọ̀ lóde Ọ̀yọ́ lé. Àfọ̀njá ó gbọ̀rọ̀ wọ́n kọjú ọmọ mọ́rílé wá sógun. Bèbè gan náà làbọ̀ ń jà lẹ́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  tí ó padà wálé mọ́. Ìlú fi lọ tẹ̀lú Ìlọrin dó. Ìlọrin fi ń jà Àfọ̀njá inú dùn ju ọtí ń jẹ́ mọ́rílé wá. Ìlọ́wọ́ adìlé àwọn yeye rẹ̀ ni. Ìwọ́n lámú olómù lápẹ̀rán lé o. Ọmọ ọlọ́run alágbogbo dẹ̀ wọ́n sì máa kele yeye rẹ̀. Àsìgbà tí ń bẹ̀rẹ̀ náà tó mú. Ọmọ bẹ́wúrẹ́ ńláńlá bá sọnù lómù nílé yóò. Ẹ má mú lòmí o, kì í ṣẹgbẹ́ gbẹ́ràngbẹ́ràn. Àgùntàn kábọ̀ lọ́jọ́. Àgbáyé o àgùntàn kábọ̀ lọ́jọ́. Eléyìí tó bá sọnù lómù nílé yìí. Ẹ má mú lòmí o, kì í ṣẹgbẹ́ gbẹ́yẹgbẹ́yẹ. Ọmọbìnrin kan àtàtà rọgbọdọ tó tupele mọ́lẹ́jú máa ń bẹ́ńjí ń gbé dáńgbẹ́rọ́. Ní gbogbo ara rẹ̀ ń dẹ́bi ẹnu rẹ̀ kẹ́tù mi alágbálábọ̀ lọ́jọ́ kẹrin mọ́ fi ayò gbà. Ibrahim Idris Olamilekan ó bá ilé sọnù ló mú nílé yìí. Ẹ má rẹ̀ lẹ́sẹ̀ wà ẹlẹ́ṣin ní kẹràn wá yẹn nínú ilé àwọn yèyé rẹ̀. Wọ́n ti sọdún èyí náà wá ṣètẹ̀mí sí nínú owó.
nínú ọ̀la tàlá ikú tí wọ́n ń ṣe balẹ̀ ọ̀rọ̀ gangan. Àgbáyé o bàbá ń pẹ́ ta ní nǹkan rẹ̀ wí láti kan máa wí fún wọn pé èmi l'Oloyede Akewi tí wọ́n ń wí Oloyede Akewi tí wọ́n ń sọ èmi lágrírí ọ̀rọ̀ tí fi mọ lẹ́rù ojú ọ̀rọ̀ balẹ̀ tẹ́wàá ara wàrà èmi láàárọ̀ ni ò wálé.